òmìnira wípé àjọyọ̀ ijó lèèyàn máa jó tá a fi máa ṣe kí ni tá a fi máa gba ire ayọ̀ wa ní ọwọ́ àwọn ìjọba amúnisìn. Ijó la máa jó, wọ́n máa gbé oúnjẹ ránṣẹ́ sí wa, wọ́n á gbé ẹran ránṣẹ́ sí wa, a máa dáná, gbogbo ẹ̀ máa ṣe kí ni á sọ kùtù wọ̀wọ̀, gbogbo wa máa jẹun, a máa jó. Wọ́n á mọ̀ wípé ìran Yorùbá ló ní àṣà, àwa la ní àṣà ìbílẹ̀, àwa la ní ìgbàgbọ́, àwa la ní gbogbo la ní ẹ̀sìn. Ìdí nìyí tí wọ́n fi rán mi sí yín o, tí wọ́n fi sọ wípé ká kàn ṣe ìtanijí fúnra wa lórí òmìnira Yorùbá ní kíákíá. Ẹ kú ilé sà o, torí kò sí kékeré ọkùnrin o, mo rí pé dáàbì wa kàn náà gbé lọ́wọ́. Ẹ kú ilé sà, ṣe táwọn náà wò ó dì í. Ẹ kú ilé mà o, ẹ kú ilé gbogbo ẹ̀yìn ìyá mi o, gbogbo àwọn àyà lọ́mọ ẹ kú ilé o, ọmọ àwọn oníjà ẹ kú ilé mà o. Sọ̀dí ọlọ́run bí ìkẹrí. Ẹ ṣe mo dúpẹ́ o. Praise the Lord. Wọ́n wá ní kí n fi nǹkan díṣẹ́ fún yín láti òkè òkun. Wọ́n ní ká fún yín ní ìlédìí ọmọ. Wọ́n sì ní ká fún yín ní sẹ̀gbó táwọn òkè dájú wọn. Ó lè kéré báyìí. Ṣé àmọ̀ pé iṣẹ́ bá wá sí kàǹpéènì òṣèlú? Èmi tẹ́ ẹ níyì, Ọlọ́run ló fìyàn sípò. Ọlọ́run bá fi mí ṣe mínísítà lọ́la mi ò ní bínú. Ọlọ́run bá sì fi bàbá mi ṣe sínétọ̀ lọ́la a lè jà sí. Ṣùgbọ́n báyìí o, àtòrí òṣèlú wá kàǹpéènì o. Kì í ṣe ẹgbẹ́ APC, kì í ṣe PDP, kì í ṣe APC àti kí ló ti ṣe. Rárá o, a ṣe ìpolongo òṣèlú o. À ń ṣe ìpolongo fún òmìnira Yorùbá ní kíákíá. Kí ni mo ti pè é o? Òmìnira Yorùbá ní kíákíá. Ó ní àwọn akájútì máa sọ pé Yorùbá nation, ẹ̀ sọ pé òmìnira Yorùbá ní kíákíá. Yorùbá nation. Òmìnira Yorùbá ní kíákíá. Yorùbá nation. Òmìnira Yorùbá ní kíákíá. Yorùbá nation. Òmìnira Yorùbá ní kíákíá. Ní agbára náà nígbà tí ètò Yorùbá nation bá máa dé, àwọn ọmọ owó òdò lórí ire o. Àwọn ẹni tí wàá ṣe ń bẹ̀ o. Wọ́n ní fi sàárè wá dúró. Ire tó wà lọ́wọ́, á tó wà lẹ́yìn. A ó ní àjẹyó, ọkàn wa dẹ̀ balẹ̀. A ní sìnkú ọmọ. Ara wọn ò mọ̀lé. Àwọn olóde já. A máa nílé wọ̀. Ẹ̀yin ìyá mi ọlọ́mọ, ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin ìyá oyún, ẹ bá ń kí dáàdì wa o. Pé wọ́n ṣe o. Ẹ̀yin wọ́n ṣe wọ́n kú ìtọ́jú yìí. Ṣùgbọ́n kí gbogbo rẹ̀ lọ, ẹ máa gbọ́rọ̀ o. Ṣé mo bá ìgbọ́rọ̀ ló jẹ́ kí dáàdì mi lò? Ọwọ́ náà ló kì í bẹ́ńdẹ́. Gbogbo ẹ̀ bá ṣe báyìí. Àwọn ìgbọ́rọ̀ bá wọ́n ṣe lọ́dọ̀ ní ẹkúnlẹ̀ fún dáàdì kẹ́mi. Nígbà kì í ṣe pé ọkọ mi o, àwọn kan wá lónìí, wọ́n ní èmi ní ayé kíákíá. Ẹkúnlẹ̀ ni o. Torí ṣé mọ̀ káwọn ọkùnrin lé, ọwọ́ bí àwọn lè lọ́mọ̀tún náà yàn. Irú ìyá ọ̀bẹ́ni yẹn, lọ́mọ̀tún wá lọ ọ̀nà lóògùn pé ó kúnlẹ̀ tó tó ṣàlàyé ọ̀rọ̀ kọ́mọ̀lẹ̀ di mẹ́fà. Mo wù nílé fún yín o, àsọkalẹ̀ ayọ̀ o, ẹ ṣé mo dúpẹ́. Yes ma. Akí ọ̀gá ilé iṣẹ́ o, akí gbogbo ará ilé iṣẹ́ o, kò ní rẹ̀ wá o, owó wa la máa fi gbẹ̀tọ́ wa o. Let's see. Can you try to record that shirt to show? Okay.
lè ju ìṣẹ́jú mẹ́wàá lọ mọ́. Ṣé mo kó yẹ kí n sọ tọ́? Ìwòye àná ẹ̀rí wa, ìwòye ìjẹta ẹ̀rí wa, ẹ̀sìn tí wá rí wa báyìí ní agbára lọ́wọ́ lọ́wọ́ nàìjíríà, èso wa ní bí wọ́n súra wa. Wọ́n rán mi sí yíní o, wọ́n rán mi sí gbogbo wa. Láti ìlú òyìnbó ni wọ́n sì ti rán mi wá. Ṣé ẹ̀fẹ́ tèmi etí ò dájú o? Ẹ bá mi gbé ọmọ mi yẹn fẹ́ máa fún lómi, ẹ gbé mọ́ra, ẹ máa fún lómi tó fẹ́ mi. Láti òkè òkun ni wọ́n ti rán mi sí yín o. Wọ́n ní kí n kí yín pé ẹ kú lé o. Wọ́n ní kí n tún kí yín láti pé ẹ kú lé o. Wọ́n ní gbogbo ọmọ wa pátá lọ́lọ́run máa bá wa dá sí. Kí wọ́n ní ìdí tó ti rán mi sí wa ni pé wọ́n ní a fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dá dúró. Kí ni mo ní wọ́n fẹ́ kó dá dúró? Orílẹ̀-èdè Yorùbá. Ṣé mọ̀ pé bá a ṣe wà yìí Nàìjíríà la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n wá fẹ́ Yorùbá nation. Ló máa yẹ o.